نعم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. لين باتي أفيق فون أبا ألاك بادوك أبا تيبي بوباك بشير دي ẹni tí ó kúkú bèrè ò sí àfi kó jẹ́ wípé bó ṣe gbúrẹ́ wa ni bó ṣe fi jó wa yẹn ká tún tó dúpẹ́ wípé tó àdúpẹ́ kò ṣe. Nítorí bí èyí ò ṣe báyìí tí ó ṣe ó tún jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ alhamdulillah, àwọn nǹkan tí wọ́n fi announce tí wọ́n fi ń sọ di mímọ̀ àbí polongo ikú ọmọ ìyá wa Ustaz Abdulsalam, wàláyé ọ̀rọ̀ kó tóun náà ti sọ ni ó ti ṣe wá sí fún ìyá, ó ti ṣe fẹ́ gbọ̀n, ó ti ṣe fábúrò kó tó yọ. Allahu Akbar. Kò pamọ́ sí mi àti ìwọ tó ń gbọ́ mi tó bá ti jẹ́ káàárọ̀ òjíire wípé Ustaz Abdulsalam ó ná ohun tó ní lọ́wọ́, ó na wàláì. Nítorí àwọn ọ́díò tó tan mọ́ ọ̀rọ̀ ikú kápalẹ̀mọ́dé kú báwo la ṣe pàdé kú tá a bá kú kí ló kàn àti bẹ́ẹ̀ lọ tó jẹ mọ́ ikú tí a ti ń gbọ́ látàárọ̀ èyí tó ti bọ́ sí rí ọwọ́ tèmi nìkan fún tẹ́síkírọ̀ ìrántí ó ti tó méjìlá. Ìyẹn túmọ̀ sí wípé kò sẹ́ni tó mọ̀ ìgbà tí ó yà. Àmọ́ èyí tó dáa ni wípé sẹ́ẹ̀ kí la fẹ́ lọ dé bá, kò sáburú níbi ká ṣubú, kò sí aburú kankan níbi kéèyàn ò ṣubú. Àmọ́ àṣubú ìlè dìde òun léwu, òun lọ̀ràn, òun ni dààmú. Wípé ibi tí Ustaz wa lọ yìí tẹ́nìkan wà lábẹ́ sánmọ̀ èyí tí ò ní lọ, àwàdà ni ó ń ṣe wàláì eré orí ìtàgé ni. But báwo la ṣe fẹ́ lọ? Nítorí mo wà lọ́nà, mo ń lọ class, ni wọ́n ń pè mí pé báyìí. Báwọn èèyàn bá tẹ̀sẹ̀ ẹ́ ti wá sọ fóònù yìí báyìí, wọ́n ti wá sọ di nǹkan burúkú nítorí kò sí ohun tí kó wà ò lè ṣe pẹ̀lú ẹ̀. Má tẹ̀lé báyìí, a ní bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Gẹ́lẹ́ bó ṣe jẹ́ ni mo ní rọ ni parce que lánàá àná àwọn tí wọ́n jọ sọ̀rọ̀ tí àjọ wa nù group tó ń ṣiṣẹ́ fún wọn, wọ́n sì ń fún mi ní họ́bàrù wípé báyìí ni ò sáré sọ o báyìí. Ìyẹn kan programme tó ṣe tí mo tẹ̀ tún jù fáwọn brother kan, àwọn ń pè mí tí títí jọ́ mẹ́jọ náà bá ti jáde o kí n jẹ́ káwọn gbọ́ o. Mo ní àfi tí wọ́n bá mọ̀ ń ṣe wá sí nínú sàárè, wọ́n ní kí ni mo mìn, mo ní mà ti tọ ọba tiẹ̀ lọ. Àwọn èèyàn ń tan ablé, wọ́n ń gbọ̀n, àwọn èèyàn ń kùnà o. Ṣé Ustaz Abdulsalam ni ó kọ́kọ́ kú ni? Àwọn èèyàn ń kù, àmọ́ gbogbo akitiyan ìgbìyànjú tó ṣe wípé bọ̀ àyímọ̀
nítorí irú ọjọ́ èyí náà ni nítorí irú ọjọ́ àná yìí náà ni ló ṣe ń ṣe gbogbo wàhálà yẹn pé àmọ́ èyí tá a ṣe tọba náà ó gbà tó ọdọ èmi àtẹyìn náà ó ohun tó ní ó na títí ó fi wọ sàré alákọ̀ọ́bá yáfẹ́ ìdí ni pé ẹ̀dá ò lè máa rìn kórí ẹ̀ ó máa mì ó kò possible kò possible a ò dẹ̀ ní gbéyàn gbẹ́sìn pípàkọ́ ẹ̀ máa lọ sẹ́yìn kò ṣeé ṣe ni gbogbo ọ̀nà yòówù ó lè wá gbà fi ṣe ọba náà kọba náà kò bá wa yáfẹ́ ẹ̀ ọlá ẹgbẹ̀rún gbèje èèyàn tó ta rẹ̀ rọ̀ lọ́kàn tó ta rẹ̀ dẹni rírọ̀ tó ta rẹ̀ dá ọba ẹ̀ mọ̀ àti bẹ́ẹ̀ lọ nínú iṣẹ́ olóore kọ́pọ̀ wa náà ká wá tiré ká yọ ẹ̀kọ́ lára ikú bàbá yìí àkọ́kọ́ súpà ikú tó súpà ló kú ikú tó ó ti dà jù ìṣàgbà ń gbé kiri o wọ́n ti gbé lọ lé kiri o ó ti tún wà lé kiri o ó ti tún wà ní irọ́ ni tó aláwọ̀kọ́ bá wa kẹ́ kó bá wa gẹ́ tó kó bá wa dàpọ̀ máwọn ẹni re òun náà ti sọ ó ti ṣe àìmọye wá sí àìmọye ọ̀rọ̀ ló ti sọ kì bá dáa kankan máa gbé ọjọ́ ẹ̀ náà sí ká máa gbé sí fún gbogbo ẹni tó bá ti lẹ́yìn sọ pé báyìí kan rè ẹ máa ń gbé sí fún òun náà ló ń bá yín sọ̀rọ̀ ẹ̀yà ẹ máa gbọ́ fúnra yín gbogbo bó ṣe jẹ́ pé bó ṣe lọ yìí báyìí kò ní sí ìtẹnubọ́lẹ̀ kan gbogbo ẹ̀ ló ti sọ sílẹ̀ bó ṣe jẹ́ pé àlọ́hùn nìkan lólórí ọ̀fẹ́ àti pààyàn gbogbo ẹ̀ ló ti sọ tó alhamdulillah àlọ́hùn kò bá mójúkò fún eléyìí a fi ṣe dárò ọmọ ìyá wa ni nítorí ìfrẹ́mọ́ tí àwọn ọ̀dọ́ tí aláwo ṣàánú wọn pẹ̀lú ẹwà ìmọ̀ ni mo mí ìgbàyẹ ẹwà tí wọ́n bá ń kọjá sáàdì kìámù báyìí ó yẹ kí ẹ̀rùn ó máa ba àwọn tó ṣẹ́kù púpọ̀ pàṣẹ irun tá a fẹ́ fi ṣẹ̀sìn tá a fi rí ibi dé sí òun nìyẹn o àtùpà tá a fi ríran láti lè kọjá lọ sí ibi tó lálàáfíà láàdì kìámù tí sàré ò fi dẹrùn fún wa àwọn àtùpà yẹn ló ń kú yìí o tó àbẹ̀ọ̀bá náà àwọn tó kù tí wọ́n ń sapá tí wọ́n ń ṣakitiyan wípé kí àwa mùsùlùmí ó bọ́ kò níbi ẹbọ gbogbo jágajàga dúgbúdúgbú ọlá bá wa lọ wọn lára díẹ̀ bá wa dá wọn sí a ti mọ̀ wípé àkókò lọ́dọ̀ ẹ̀ nǹkan kan ò ń yí padà àmọ́ à ń bẹ̀bẹ̀ náà ni kò jọ kò ṣàánú fún wọn kò wá pa gbogbo wọn pọ̀ kẹ́ àwọn tó ti kọjá ṣáájú tiẹ̀ àtàwọn náà àtàwọn tí tún ń tán lọ báyìí náà bàbá pa gbogbo wọn pọ̀ kẹ́ ọlá àyìn pé méjì rẹ̀ àlọ́rù àfẹ́lẹ́ fi ṣèdárò ọmọ ìyá wa kí àlọ́kọ́ bá wa kẹ́ tọ́ńtò bísí láyé tó bá ti di ní ọ̀tún la ọ̀rọ̀ nípa ọmọ mo mọ̀ bá a fẹ́ sọ tẹ́lẹ̀ àmọ́ látàárọ̀ tí nùvẹ́lì yìí ti dé wá bá mi wà ókè pàṣẹ ó ń yà mí lẹ́nu àmọ́ ń tọ́ba náà bá ṣe àárọ̀ gbọ́kàdá sí subhanak allahumma bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk assalamu alaykum.